Ìjẹ̀bú, ọmọ alárè, ọmọ bíbí ire jù fowó rà, ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀, bọ́ọ̀ ni ìnóbìnrin. Ìjẹ̀bú, ọmọ olúwàbí, ọmọ olú ìwà, ọmọ bántà, ọmọ alárè, ọmọ alágemo òtún yọ̀wọ̀, ọmọ bẹ́pẹ̀ òjàmọ́, máa yá awóhun míì tún ṣe. Ẹ̀yin Ìjẹ̀bú lọmọ arójò joyè, ọmọ awúre fàṣẹ bánú, ọmọ olówó joyè méjì pọ̀, ọmọ afọ́nwó bí ẹni fọ́n yangan, ọmọ arígbáńlá buwó niyín. Ìjẹ̀bú ọmọ afìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, iṣu mẹ́fà ṣáà níṣu Ìjẹ̀bú, wọ́n ta méjì, wọ́n jẹ méjì síkùn ara wọn, ó lórìṣà tí wọ́n fi méjì tó kù bọ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mayòmo, òun ṣe ni ònílèpani. Ọmọ ọlọ́pẹ kan ò jẹ́gẹ́ tirigẹ́, ọmọ ọlọ́pẹ kan ò jẹ̀gẹ́ tirigẹ̀, kò ga jù kò kúrú, ó ń fọwọ́ ìmọ̀ gbálẹ̀ gẹ̀ẹ́rẹ̀gẹ̀. Àfínjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹ̀ jápé iná. Àyè gbàjẹ̀bú, ohun ẹní rẹ̀ wíníwíní. Àyè gbàjẹ̀bú, ohun ẹní rẹ̀ wìnìwìnì. Àyè gbọmọ ọ̀gbọ́rọ́gànlùdá, ó bẹ́mọ lórí rẹ̀gí. Ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ sè, èyí pupa tó mọ bẹ́ẹ̀ sè. Lọ́jọ́ tá a délé, a ò bá a nílé. Ọmọ onígbó kan máwọ̀, àjòjì tó bá ṣèṣì wọ gbòòrò yóò dẹbọra nílé bàbá tó bẹ̀yìn lọ́mọ. Ìjẹ̀bú, abọ́lọ́mọjà bí ò pọnmọ re, ẹ̀rù jẹ̀jẹ̀, ọmọ ògbókó gbààlà.